Ẹ káàbọ̀. Welcome. Let's learn about days of the week in Yoruba language. Day, ọjọ́. Day is ọjọ́ in Yoruba language. Don't forget to hit like and subscribe at the end of the video. Sunday, ọjọ́ àìkú. Monday, ọjọ́ ajé. Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Wednesday, ọjọ́rú. Thursday, ọjọ́bọ̀. Friday, ọjọ́ ẹtì. Saturday, ọjọ́ àbámẹ́ta. Àìkú, ajé, ìṣẹ́gun. Ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Don't forget to hit like and subscribe to our channel. Ó dàbọ̀.